gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ilé lẹ bá wà ẹ wò dé. ó dèrè. ẹ wò dé ẹ wò dé o ẹ wò dé o kọ̀ǹbọ̀ bí owó dé o ẹ̀yìn kùlẹ̀ lẹ bá wà ẹ wò dẹ̀dẹ̀ ìyàrá lẹ bá wà ẹ wò kankan lé nítorí ikú kọ́ nítorí àrùn kọ́ o òkòtò la yáàdì ìsàkọ̀ǹbọ̀ bí owó mo dé àwíkejì dé o sọ̀ǹgbọ́ ẹnu mi òpó mọ́lé bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ ògbó oṣù ní dìyàn ògbèrè ní dọ́ọ̀lẹ̀ ògbólógbò àgbàdo ní padà nínú ilé yín tí dẹ̀kọ́ yẹn gan láfi pé ògbó láti jiyàn láti jẹ̀ka tàtúmù kọ́ yẹn gan lé ògbó ọ̀jàlú ìfẹ́lẹ́ bàbá tó bí ọlọ́mọ ṣé balance diet náà nù kéèyàn mọ̀ kọ́ sọ̀ǹgbọ́ ẹnu mi Ògbómọ̀ṣọ́ gbọ́ máa jí létè máa jí létè ń bá ọjà eré ló pòrò gbọ́ máa jí létè ń bá ọ ṣe ilé ìbára tó bí ọmọ àwọn ọmọ àfijá sínú pété irin bàbá yín ni wọ́n nà wọ́n nínú ilé wọ́n dẹnu ilé tán wọ́n tapo sẹ́lẹ̀gbára àfọ̀rọ̀ gbogbo òfin sún ọ̀dàrà ọmọ Ògbómọ̀ṣọ́ ni yín ògbó ni wọ́n ògbó lèmi ìwàlẹ̀ ògbó ni yín ọmọ àfọ̀gbọ́ta ọmọ àtàkì ràn yín nílé bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ ni yín ọmọ ajílẹ̀ tẹ́dógún lé ọmọ sọ̀hún kéètàn ó gbóyè lẹ́mọ̀ọ́sọ wánú lé ibẹ̀ ní sẹ́lẹ̀ bá.